máa wé ẹ lè máa wé. ẹ jẹ́ ń ṣe yìí ìwọ̀n ìfẹ́ mi dánrú àwò yìí ti. mo fún ọ lọ́jọ́ mẹ́ta o tó o bá jáde láyé kò ní eégún jẹ mí kọ́ ló ń sọ̀rọ̀. wo ẹni tó bá ní kí n mọ̀ ṣe ọdún eégún bàbá mi àbẹ́dà tó bá ń gbèrò yìí pé kó mọ̀ ṣe é ṣe bonítọ̀ ń bá gúnyán láyé yóò gbọ́bẹ̀ náà. ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi mo ti ń bọ̀. àwọn náà ti ya wèrè ni. kọ́ bá jẹ́ àmì ọ̀ya wèrè kì bá dáa. àṣírí ẹ ti tú o ṣé o rí gbogbo wèrè tí mo ṣe fún gáràjì bá ṣe fún ẹ lẹ́nu o fẹ́ máa proof fún ológun. ṣé ẹ ti rí mi ṣé ẹ tó lójú mi dáadáa Ọlánìkẹ́ lórúkọ mi ṣé rí ó ń gbá ní orí mi o bẹ́ẹ̀ ni bá ṣe wò dáadáa ṣe ń jẹ́ ìyá jẹ́ ìlú máa jòkú yín. pàápàá mọ̀lú mẹ́ta mo wá fẹ́ kí eégún mi kó wọ aṣọ kan àrà ọ̀pọ̀ aṣọ tí ó wọ̀ lọ́dún yìí tún ṣe pé lọ́dún mẹ́wàá lónìí ní gbogbo òbí wa mú ìmọ̀ polongo. èmi mo bínú mo bínú mo bójú oyin ni. o fẹ́ mu gàrí ẹ mú ọ̀yà mu gàrí. mú gàrí sọ́ọ̀fù tí mi bá ní bẹ́ẹ̀ orí ẹ̀ sílẹ̀ báyìí. ilé ayé ẹ̀ mọ́ bá mi sọ orí ẹ̀ mọ́ o bí bẹ́ẹ̀ kọ́ ilé ó lànà báyìí lọ́kàn gbé omi ni. bàbá mi sun àtìmọ́lé ẹni tó dọ́rù rẹ̀ wò léṣe. ọwọ́ lẹ̀ sùn. ẹ má jẹ́ kí Ọlánìkẹ́ wọlé. eléyìí ọwọ́ lẹ̀ sùn.